wọ́n ní Ọlọ́run jù tí wọ́n ń bi Ọlọ́run ní kíkankíkan àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé ẹ̀sìn lágbára wọn nínú wọn Nàìjíríà wà. Ẹ lọ wo bí tá wà lórílẹ̀-èdè ayé nínú orílẹ̀-èdè tẹ́bi ń pa ní Nàìjíríà wà nítorí ìpàdúrà nìkan ò gbé Nàìjíríà débi kankan. Nàìjíríà nìkan lórílẹ̀-èdè tí wọ́n ti máa ṣàdúrà àkójọ àárọ̀ Monday àárọ̀ Tuesday àárọ̀ Thursday láì jẹ́ pé orílẹ̀-èdè tí ò níṣẹ́ wọ́n fòkó lẹ̀ wọn ọ̀dá wọ́n fi ìgbìyànjú sílẹ̀ àṣẹ ẹ̀sìn lókù tá ń bára wa jà lé lórí. Ṣé wá bú mi kọ́ yẹ̀yẹ́ ẹran mi kọ́ wá délé ni kọ́ wá ní mo fẹ́ rajà owó ni ọ̀yá wa gba irú owó wèrè wo nu. Èmi ò ń ṣe àwọn tẹ́ ẹ lè fi 10,000 20,000 tán tẹ́ẹ̀kàn fún lówó kéékèèké tí gbogbo wọn sì rọ́wá padà pé ó ti dẹni eré o. Ẹlẹ́sẹ̀ ó jìyà ìbòsògùn ọdún. Gbogbo ẹni tí bá jàjà díjú láyé irú wọn ò lé láyé wọn à lé lọ́run. Kódà àwọn tí wọ́n jàjà wọ́ọ̀dù wọ́n padà ṣètò ẹ̀nẹ́rà tèbù náà ni. Àmọ́ ńlá ti jẹ́ pé ẹni tó ṣẹ̀ gangan ó sọ pé sọ́rí bí orin Saheed Òṣùpá tó lẹ́ni tó ṣẹ̀ gan ẹni kó ṣe sọ́rí àbí kò ní lè ṣe bó bá ti ṣe ó tán gbàmígbàmí lè yan gbà wọn ìgbà mẹ́sẹ̀ mẹ́rù. Àwọn orílẹ̀-èdè tí wọ́n ní Ọlọ́run jù tí wọ́n ń bi Ọlọ́run ní kíkankíkan àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé ẹ̀sìn lágbára wọn nínú wọn Nàìjíríà wà. Ẹ lọ wo bí tá wà lórílẹ̀-èdè ayé nínú orílẹ̀-èdè tẹ́bi ń pa ní Nàìjíríà wà nítorí ìpàdúrà nìkan ò gbé Nàìjíríà débi kankan. Nàìjíríà nìkan lórílẹ̀-èdè tí wọ́n ti máa ṣàdúrà àkójọ àárọ̀ Monday àárọ̀ Tuesday àárọ̀ Thursday láì jẹ́ pé orílẹ̀-èdè tí ò níṣẹ́ wọ́n fòkó lẹ̀ wọn ọ̀dá wọ́n fi ìgbìyànjú sílẹ̀ àṣẹ ẹ̀sìn lókù tá ń bára wa jà lé lórí. Ìbá dáa kó jẹ́ pé bá a ṣe ń bára wa jà sẹ́sìn yìí àti láṣeyọrí lókè sánmọ̀ aláṣeyọrí lórí ilẹ̀ àní ti Amẹ́ríkà ọmọ bá wa tí àní ti London ọmọ wá wá tí wọ́n mọ̀ wá sọ pé àìmọ̀ wọn ni àwọn eléyìí mọ̀ ní ẹ̀sìn burúkú ẹ̀sìn yẹn ló gbé wọn ẹ̀sìn ò gbé Nàìjíríà nítorí pọ́lẹ̀ ni wá á ti mọ̀lẹ̀ mẹ́sìn ìlú tó bá mọ̀lẹ̀ mẹ́sìn ìlú rú bẹ́ẹ̀ wọn ò lè great láyé. Kàmú àṣàna ti ládàtàn lè márí kọ́ ti látàn nínú àìsùlà tẹ̀dìrí ànàsù mà fi dásà mi nínú àìsùlà tẹ̀dìrí ànàsù mà fi dásà mi. Àǹfààní kàmú àṣàna ti ládàtàn. Àṣàna ti ládàtàn. Ó ṣeéṣe ó possible kó jẹ́ pé ọ̀rọ̀ tí mo fẹ́ mẹ́nu léyìí ni wọ́n fi ń flag. Kàmú àṣàna ti ládàtàn. Mélòó ní nǹkan tí ó pọ̀ tó jẹ́ pé tó bá pọ̀ yóò sì kórí burúkú bàrà tó ni. Mélòó ní nǹkan tí ó pọ̀ tó jẹ́ pé ìlú tí nǹkan yẹn pọ̀ lé lórí àdánwò ní ọjọ́. Mélòó lówó tí ó pọ̀ tó jẹ́ pé orí burúkú ní òkò mẹ́rin tó ní. Poison a máa bẹ nínú nǹkan tó bá pọ̀ nígbà míì. Min aithula yadiri annasuma fi dasami. Min aithula yadiri annasuma fi dasami. Gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ pé gbogbo ohun tí a bá ti kìbọ́ lẹ́nu ní ń jẹ wàláhì ẹ̀mí rẹ̀ ò légun. Lọ́jọ́ tí ó jẹ poison kò ní mà. Wọ́n lẹ́rú Ọlọ́run kan sọ jáde wọ́n ló ní òun ní akeugbagold. Òun fẹ́ ra ilẹ̀ 100 acres lọ́wọ́ ẹ̀ ní cash. Oro òun pin ní lóòótọ́ ni. Mi ò dáhùn ni mo mọ̀ dáhùn ni. Mo nídìí owó ń gbà yẹn lóòótọ́. Àmọ́ mi ò ní gba owó poison. Mi ò kí ń ṣe àfáà tó jẹ́ pé ẹ fowó tán. Tẹ́ bú bàbá ẹ̀, tẹ́ bú ìyá ẹ̀ tán. Tẹ́ wà kówó lé lọ́pọ̀ ẹ̀ka. Tí ó wà ní àwọn business eléyìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá Owais. Ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá òun. Àwọn ìlú kan bẹ bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ wọn bẹ́ẹ̀ bá bú ìyá wọn bú bàbá wọn tán ẹ̀yẹn kówó lé wọn lọ́wọ́ ìsìnlẹ́rìí tí wọ́n máa sọ nǹkan mi. Mo nílò owó ń gbà náà. Kódà ẹni tó gba company mi ní last year tí mo dárúkọ rẹ̀ tẹ́lẹ̀ tó ní iléeṣẹ́ rédíò kan níbàdàn níbì kan níbàdàn kò sanwó yẹn dè ní àárọ̀ yìí so far 50 million sọjá wàdí owó ni time tí mo need owó ni tí mo bá ta ilẹ̀ yẹn ní time yẹn owó tí ń rí bẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ 30 million àmọ́ mo mọ̀ díjú ni pé no oúnjẹ tí ń jẹ lẹ́nìí tó jẹ́ pé ń dọ́tọ́ bá dọ̀rọ̀ èèyàn ọ̀pọ̀ èèyàn fẹ́ pọ̀ ìfúnma ẹni tó lóun gbé wá ó bú bàbá mi ó bú ìyá mi ó búran mi irú ọjà wo láwa rà lọ́wọ́ mi
kọjọ wọn ọmọ bẹ́ńbẹ́ kọjá waste kabẹ kí ni wọ́n fi ṣe. bàbá tàṣà ní jẹun ní àgbáyé mi ò èèyàn gbọ́dọ̀ discipline ara ẹ̀ èèyàn dẹ̀ gbọ́dọ̀ wà highly principled. èló la fẹ́ gbà nù gé níbẹ̀ tá à ní ná tán. àgbára ẹni jà níjà pé kájọjà lọ láíláí àmọ́ kẹ́yìn ó realize mistake ẹ̀ pé n tó ń ṣe yí ọ̀dà. gbogbo ẹni tẹ́ ẹ fún lórúkọ ọbú sẹ́ẹ̀lì wọn orúkọ yẹn kúrò lórí wọn mọ́ títí wọn á fi kú. ẹni ẹ pè lólè ẹni ẹ pè láṣẹ́wó sẹ́ẹ̀lì rí sẹ́ẹ̀rù pẹ́ lè rí kíní ìjákù mọ́ lórí wọn títí ayé. kéèyàn wá bú mi kọ́ yẹ̀yẹ́ ẹran mi kọ́ wá délé ni kọ́ wá ní mo fẹ́ rajà owó ni ọ̀yá wá gba irú owó wèrè wo nu. èmi ò ń ṣe àwọn tẹ́ ẹ lè fi 10,000 20,000 tán tẹ́ẹ̀kàn fún lówó kéékèèké tí gbogbo wọn sì rọ́ wá padà pé ó ti dẹni eré o. ẹlẹ́sẹ̀ ó jìyà ìbòsògùn ọdún. níparí ẹ lọ wo ìgbésí ayé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. gbogbo ẹni tí bá jàjà díjú láyé irú wọn ò lé láyé wọn à lé lọ́run. kódà àwọn tí wọ́n jàjà wọ́ọ̀dù ọ̀ wọ́n padà ṣètò ẹni rántébù náà ni. àmọ́ ńlá ti jẹ́ pé ni tó ṣẹ̀ gangan ó sọ pé sọ́rí bí orin Saheed Òṣùpá tó lẹ́ni tó ṣẹ̀ gan ẹni kó ṣe sọ́rí àbí kò ní lè ṣe bó bá ti ṣe ó tán gbàmígbàmí lè yan gbà wọn ìgbà mẹ́sẹ̀ mẹ́rò. níparí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. ọlọ́run gbà fún anabi lógun Bádàrí a níwọ̀n nìkan kọ́ láyé ọlọ́run ó ṣe tọ̀tá rẹ̀ ń gbà mí yóò sì ṣe tiẹ̀ náà ń gbà mí. àdáyé nítorí mùsùlùmí nìkan àdáyé nítorí ẹlẹ́bọ nìkan àdáyé nítorí kírísítẹ́nì nìkan àdáyé nítorí àwọn atheist nìkan gbogbo wa lájọ láyé ọ̀run lọ́lọ́run ó ti pín lọ́tọ̀ọ̀tọ̀ nígbà bá déwájú ọlọ́run thumma fayunabbi'ukum bima kuntum ayé tá a ti ṣiṣẹ́ yẹn lọ́lọ́run wà ṣe wà dájọ́ ẹ̀yin lẹ ṣeré ẹ̀yin lẹ ṣeré lógun Bádàrí àwọn tí ànábì kọ́ lọ ogun Bádàrí èèyàn 313 ni wọ́n lọ fèsì ọmọ ogun 1000 ànábì ṣẹ́gun wọ́n pa àwọn tí wọ́n bá wọn jagun wọ́n pa wọn tán sá eré jànàjànà kì í ṣe pànàbì lọ́lọ́ kojú wọn lójú ogun àwọn ní agbógun dìde láti ìlú Mẹ́kà ẹlẹ́yìn títí pé kò ní jẹ́ nǹkan ọlọ́run tó wá sọ di nǹkan nílùú Mẹ̀dínà ẹ tó wá gbógun dìde ẹlẹ́ńlọ́ọ̀ parun lànàbì fi pàdé wọn lọ́nà self defence ní gbogbo ogun tànàbì jà ànàbì ọ̀já ogun ẹ lọ́ọ́ bá yí àwọn èèyàn jẹ́rí àmọ́ máa ń jàjà self defence lànàbì dìde fún ọjọ́ ogun ó jagun Bádàrí ànàbì ṣẹ́gun pẹ̀lú 313 against 1000 èèyàn àmọ́ ń gbà tó dógun Uhud ọba mi gbẹ́bí sẹ́sẹ̀ dé ànábì ní ọmọ ogun 1000 gbogbo 1000 yẹn wọn àtó 313 àkọ́kọ́ wọ́n wí ní ànábì wọ́n pa àwọn mùsùlùmí rẹ́kẹ́rẹ́kẹ́ inú ànábì wa ń bàjẹ́ pé èyí ti jẹ́ ọlọ́run ṣe bá bẹ̀ ọ́ ṣe bá ṣàdúrà ọba mi call attention ànábì àwọn alábòsí tí ń bẹ láàrin yín àwọn ní adáwọ̀ aláàlẹ́ sí ẹlẹ́run gbogbo strategy tó o bá lò gbogbo nǹkan tó yẹ ká ẹ ṣe pé ẹ bá ti yọ àwọn yẹn sílẹ̀ kán mọ́ tẹ̀lé yín èmi ọlọ́run mọ̀ pálábòsí ni wọ́n ìrí ànábì ò fura ni ó ti kẹran mérò ẹran tó kó mérò ni ò jẹ́ kó wín ní ogun ẹlẹ́ẹ̀kejì ọlọ́run wá ní ìrí ànábì dá mi lóhùn ìyẹmísásíkún kọrí òun. ìyẹmísásíkún kọrí òun faqad massal qawma qarhun. ọlọ́run ní ìrí ànábì bọ́ ọ bá jagun kan tó wín ní tó jagun kan tó fẹ́ẹ̀lì bíbànújẹ́ bá kan wọ àtàwọn mùsùlùmí ìbànújẹ́ yẹn ti kan àwọn tí wọ́n jọ́ta rẹ̀ náà rí ìbànújẹ́ kan wọn lánàá ìbànújẹ́ kan wọ lónìí bí ó ṣe máa lọ nìyẹn. wàtílíkàlì ayé amúnúdáwúlú àbáyìnà náà ayé ò sí fẹ́ nìkan ọlọ́run èso ọlọ́run ẹnìkan ọlọ́run gbogbo wa lọ́lọ́run jẹ́ ìrí ànábì gbà fọlọ́run